Orísun Entertainment. ẹ pariwo ọmọ lọ́jọ́ ìbí káyé gbọ́ Ọdẹ́fúnkẹ́ Àwẹ̀ níṣẹ́wọ̀ ní ń bá wí o. òní tí ń ṣe ọjọ́ kẹrin oṣù kẹfà on the 4th of June lọ́jọ́ ìbí rẹ happy birthday lọ́pọ̀. ìyá Ayọ̀mídé Àìsáyà Àkànní Ògúndélé o. ìyá Ayọ̀dèjì Ṣàrọ̀ Àbíkẹ́ Ògúndélé ẹ̀ ní ṣòfò ọmọ ẹ̀ sàmì kẹ́ ẹ gbé tó àmì mi. Elizabeth Ọdẹ́fúnkẹ́ Àwẹ̀ ní o. aya Sunday Rotimi Àkànní long life and prosperity lọ́pọ̀ mọ́mọ́ onínúure láti ọlọ́run ọba Elédùmarè kẹ́ ẹ gbáyé pẹ́ ẹ sàmì kẹ́ ẹ pé tó àmì mi. Elizabeth Mojísọ́lá Ọdẹ́fúnkẹ́ Àwẹ̀ ní yé ń wá tara kánmọ́rẹ́lé bàbá rẹ̀ ńlẹ́ ọmọ wọn lágbàmú o. ilé bàbá rẹ̀ tí ń ṣe bàbá mi Ògúndélé Àmọ̀wó Ògúntóyè mo sáré fẹ́ rè lé bàbá ẹ̀. àní lágbolé Ìdí Òdú lágbàmú ni mo fẹ́ rè lọ́wọ́lọ́wọ́ o. ńlẹ́ ọmọ ẹlẹ́pẹ̀ lólógún ọmọ igi lásán lára oko ń bọ̀ ìran bàbá rí àgbà ní tí ń ka sílẹ̀ kó òyìnbó tó dé. èyìnbó dé tán ìlówó náà tún pọ̀ sílé bàbá tó bí ọlọ́mọ Ọdẹ́fúnkẹ́ Àwẹ̀ ní o aya Ògúndélé ìwọ tún lọmọ Ògún onírè ọmọ abúlé sowó ìwọ tún lọmọ bó o ṣe ò lówó lọ́wọ́ ọmọ bó o bá ti ṣe ò lówó lọ́wọ́ náà kí bàbá rẹ ọmọ afàbàrà pa ẹkùn ẹrú bàbá yín ní rọkọ ìwọ̀fà abẹ̀wọ̀n arọ àdá ńlẹ́ ọmọ onírè ni mò ń bá wí o. ìran bàbá rẹ ní rọ dọ́là páǹsì kóyìnbó tó dé òyìnbó dé tán lówó ọ̀hún tó pọ̀ sí nílé bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ ọmọ adì ilẹ̀ dógún ilé ìyálàgbà ilé bàbá ọmọ làkósùn ọmọ bẹ́ẹ̀ tó wá tara ká máa ń relé ìyá rẹ̀ lẹ́sẹ̀ kan ńlẹ́ ọmọ ọba tún ni màmá rẹ̀ Princess Esther Àbíkẹ́ nílé ọba lókè lágbàdà tí gbogbo èèyàn mọ̀ bójú ọlọ́lá tún gbajúmọ̀ lé èèyàn jọjọ ọmọ àfọjọ́ gbogbo dára bí èéfín ọmọ ọba ba nílé ọba ba lóko Àwẹ̀ní òní tí ń ṣe ọjọ́ kẹrin oṣù kẹfà ńlọjọ́ ìbí rẹ̀ ńlọ tún wá pé 50 years lókè pẹ̀láyé ọyàmọ̀ bọ́ ọyọ̀ lọ́pọ̀. Nurse alábẹ́rẹ́ tún níyìn o ìyá wa tí ń gúnni lábẹ́rẹ́ alágúnyè ẹ ò ní sì gún láéláé ẹ bá mi sàmì àṣẹ o lè gbọ́ pé ta ló ní kí n máa pariwo rẹ̀ léwì káyé gbọ́ná o ọ̀rẹ́ rẹ̀ àtàtà tó fi ọdẹnu Fúnmiláyọ̀ aya Fágbàmíyè ọmọ Àlàbí ní Kírun Agùnbẹ́ láti London ló ti ní kí n máa pariwo ẹ̀ léwì ìbànújẹ́ òkúkú ní ṣe yín ẹ ò ní sì ṣe ẹ bá mi sàmì ọ̀rọ̀ kẹ́ ẹ mú jójó kájọ máa sọ níbùkẹ́ ẹrú bàbá yín ò ní dèrè ìwọ̀fà abẹ̀wọ̀n ọgbọ́dọ̀dọ̀ tó ń korò nílé bàbá ẹ̀yìn bàbá tó bí ọlọ́mọ Fúnmiláyọ̀ aya Fágbàmí ọmọ Àlàbí náà ni mò ń ké sí lọ́wọ́ láti London ló ti wí pé kí n máa pariwo ẹ̀ léwì wọ́n gbàgbé o gbogbo àwọn bọ́dà pátápátá ni wọ́n ń ṣàjọyọ̀ pẹ̀lú rẹ̀ àwọn bíi Olúwafẹ́mi Ráfẹ̀ Ògúntóyè Ọlárẹ̀wájú Adébọ̀wálé Ògúntóyè pẹ̀lú Ọláyẹmí Emmanuel Ògúntóyè náà wípé long life and prosperity lọ́pọ̀ ìgbà ọdún kan ní sàmí kó o gbé tó àmì mi. Ọdẹ́fúnkẹ́ Àwẹ̀ ní o ọdọọdún ní sápórúwé ọdọọdún ní pèrègùn dásọ ọdún kan ò ní dé ká mọ́ rọmọ obì lórí àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ ń tẹ̀nà ìgbà ọdún kan ní bọ́ ọ bá ṣèyí tán ó sẹ̀mí sí nínú owó nú ọmọ àìkú tí ń ṣe baálẹ̀ lọ́rọ̀. Happy birthday mọ́mì wa. Happy birthday mọ́mì wa. Happy birthday o. Happy birthday mọ́mì wa. ọmọ ọlọ́jọ́ ìbí ò ní tẹ́tí. ọlọ́jọ́ ìbí ò ní tẹ́tí. sọ́pọ̀ o. ọlọ́jọ́ ìbí ò ní tẹ́tí. ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ rẹ̀. ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ rẹ̀. ọ̀sàmì. ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ rẹ̀. nínú owó nú ọlá. nínú owó nú ọlá. èmi bọ̀ sàmì o. nínú owó nú ọlá. wọ́n jójú àyà Olúsànjọ́. wọ́n jójú àyà Olúsànjọ́. ijó ẹ̀dá. wọ́n jójú àyà Olúsànjọ́. ọmọ Ògúntóyè bàbá wa. ọmọ Ògúntóyè bàbá wa. ọmọ Ògúntóyè. ọmọ Ògúntóyè bàbá wa. ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ rẹ̀. ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ láyé ìyá wa lórúkọ Jésù sàmì àgbọ̀. àmì o. ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ láyé ìyá wa lórúkọ Jésù sàmì àgbọ̀. àmọ́ mo fẹ́ kó dúpẹ́. àmọ́ mo fẹ́ kó dúpẹ́. mọ́ṣáláì dúpẹ́ o. àmọ́ mo fẹ́ kó dúpẹ́. dúpẹ́ lọ́wọ́ orí ẹ. dúpẹ́ lọ́wọ́ orí ẹ. ọ̀yá máa dúpẹ́ máa dúpẹ́. dúpẹ́ lọ́wọ́ orí ẹ. tóní tún bá ọ láyé. tóní tún bá ọ láyé. ijó ẹ̀dá. tóní tún bá ọ láyé. níwòyí àmọ́dún. níwòyí àmọ́dún. sọ́gbọ́. níwòyí àmọ́dún. nínú owó nú ọlá. nínú owó nú ọlá. àmín àmín. nínú owó nú ọlá.
ẹni fọwọ́ gbọ́mọ sí. ẹni fọwọ́ gbọ́mọ sí. àmì ẹ̀dá. ẹni fọwọ́ gbọ́mọ sí. lórúkọ Jésù ni mo sọ. lórúkọ Jésù ni mo sọ. lórúkọ Jésù. lórúkọ Jésù ni mo sọ. kọ́lọ́mọ Jésù fún ọmọ. kọ́lọ́mọ Jésù fún ọmọ ìyá wa lórúkọ Jésù sàmì àgbọ̀. ní sòfò ọmọ. kọ́lọ́mọ Jésù fún ọmọ ìyá wa lórúkọ Jésù sàmì àgbọ̀. máa sàmì ẹ̀. kọ́lọ́mọ Jésù fún ọmọ ìyá wa lórúkọ Jésù sàmì àgbọ̀. àmì o. kọ́lọ́mọ Jésù fún ọmọ ìyá wa lórúkọ Jésù sàmì àgbọ̀. ọ̀jẹ̀rẹ̀. kọ́lọ́mọ Jésù fún ọmọ ìyá wa lórúkọ Jésù sàmì àgbọ̀.